ogo ni fun olorun loke orun ati ni aye alafia gbogbo abiamo to ni ori ofe ati anfani lati gbo mi lowo lowo oluwa fi oro ase ran mi si aye re loruko jesu o ne sokun omo ewo ni won ni gboku omo wonu ile re mo je mu ti won ti da ninu okoko ipade ti won ti se ninu okoko lati fomo pa o lekun tabi lati so aye awon omo re didakuda ni oruko jesu oluwa ba mo je mu yen je ta lo gbe owo ibi soke to lomo re oni dide ta lo gbe owo mo je mu ibi soke to lomo re oni tayo ni bikibi to ba wa ni oruko jesu ile lanu ile gbe mi o n gbo mi ni wakati ati iseju yi emi omo egun ti nbe nbi en ti bi o egun bi o ti loko tabi bi to ti fe yawo to duo bi odi loju ona aye awon omo re wi pe won ni tayo ni oruko jesu oluwa gbe egun yen mi gbo mi mo so tele ni oruko jesu ta lo rinrin ajo okoko ati mo je mu odi lori aye awon omo re loruko jesu oluwa da pada sori e o n gbo mi ni wagati ati iseju yi mo wi bi woli oluwa mo na oro ase si o loruko jesu mo je mu ti mo ba ise teyan se laaro losan ati loju aleje lori omo loruko jesu oluwa gbe mo je mu yan mi bi o ti lori ofe ati mo gbu adua yi to de share lowo lowo gbogbo igbimo agbenuso okoko to ti soro odi sinu aye awon omo re wipe ko mo re mo tayo pe ko seru egbe ati awon ati oro won oluwa gbe won mi wa gbo eleyi gbogbo abiamo to lori ofe ati share prayer yi mo so ni oruko jesu omo re oni seru ore re omo re oni seru ota re gbogbo mejemu to ni ko mo re wa leyin nigbati awon egbe ba nlo siwaju oluwa ni mo pe ni oruko jesu ko gbe mejemu yan mi ki gbogbo iran rere ati alarere lori aye awon omo re ko wa si imuse amen ni oruko jesu kristi oruko mi ni woli michael adevisoye ti gbogbo eyan mo si baba aladua ti a wa ni last bus stop Olaniyi Road Abuli Egba ni ilu Eko Olorun fi ise kan ran mi si gbogbo eyin abiamo ni ojo mejo mejo owo to ba tin ri adua yi tabi video yi ko me sure pe o n share o se pe kaakiri kini ise na ni wi pe Oluwa ni ki ma soro lori ewo omo ologo ibere akoko ni wi pe ta ni omo ologo omo ologo ni akanda eni ti olorun da lati orun lati tun ayanmo idile se ko wa si idile kan ti o ni omo ologo o le je iwo to n gbo mi lo je omo ologo idile yin sugbon nitori mo je mu kan ati nkan kan ti o yi awon obi re idini yen ti ojogo oyo ewo omo ologo loluwa ni ki ma soro le lori apa kini leleyi mami si apa keji mami si apa keta mami si apa kerin titi de ipari nitori olorun mo je mu yo fi owo kan aye re now bawo la se ma da ologo omo mo ko se ni to le mo won awon omo mi ngba te wa kekere ko si iran tabi aso tele to ma so pe won o da nkan kan laye mo ran ti igba ta wa kekere ta kere gan awon kan be to je pe a foju si won lara pe ngba ta ba dagba pe ibi ta ti ma ba won gan olorun je ka le duro sibe sugbon e gbo nigba ta pada ri won n ta n gbon pa won iroyin ta n ri pa won a le so mo won tori pe ibi ta ru ko la ba won e de ri awon omo kan ibere won da omo obirin olorin emi kan korin kan ngba kan oni ko se nkan kan te pelu ibi ta ti bi mi tabi ti awon obi to bi mi saye oni ireti ogo mi ni kristi awon omo ti ibi won osun bibeli pe so ohun rere le ti nasareti jade wa awon omo ti obi won ola won lu sugbon nigba to ya owo olorun gbe won soke awon ologun omo niyan e le discover awon ni kekere imi le je talk imi le ma mu gbo imi le ma mu ti esu le fowo kaye mi nu won ko fe so didakuda ti obi oba wa mura won ba yi omo yen je mo lowo gbo mi ma si a
oro ti mo su ati adua yi nitori abi amo kan ti satani ti fowo kan ologu omo ninu aye e to si fe so didakuda ewo ologu omo e ja lo sinu we onidajo ori ketala be lati ese ikini awon mensel si tun se eyi ti o buru ni oju oluwa oluwa si fi won le filistini lowo ni ogoji odun ma gbo ni igba mi ti o ba ti si omo ki rorun fun yan lati bo ninu ide olorun ma lu omo lati fopin si isoro ati ilakoja teyan ba pade awon mensel se nkan to buru oju oluwa Olorun wa ta won sowo Filistini ni ogoji odun 40 years o ni won fi wa ninu igbekun ki lo fa tori pe won dese iya mi nji ya bayi baba mi nji ya bayi won la iponju koja won si bi omo Olorun si ni mojemu ati ileri fun awon omo yen won de ma elomi kan da omo ele o so omo bo ti wu o wo bi ti ari ta ba nsoro lori ewo omo ologo akoko ti ma ko soro le lori owo obi lo wa je nte si waju okunrin kan ara sora si wa ti se idile dani oruko eni tin je manua obi re si yagan ko si bimo angel oluwa se fara ran obi omobirin na o si wi fun pe sa kiyesi iwo yagan iwo ko si bimo sugbon iwo loyun iwo si bi omokunrin kan ni nje nitori na kiyesara emi be o ma se mu oti wine tabi oti lile ma se je ohun aimo kan haleluya ohun ewu akoko fun Samson oluwa so wi pe iye e gbodo mu oti wine be ni ko gbodo mu oti lile tabi fowo kan ohun aimo kan ni igba kan ni ilu kan omokunrin kan wa nbe ori iyawo kan o de fe Now, won gbianju ati saseyori laye sugba fun won lori ofe won wa bi mo meta won wa so fun won wi pe ikan ninu awon omo meta eta yi ni yo la won sugba ewo ni awon nkan kan be ti won ogbodo se ti won ba ti le se ogun omo yen o ni yo o ma wa pada buru fun won ni oju ale ju aro won lo ma tesi waju itan yen ni ojo mejo gbo mi Oluwa so fun aya manu ape ko gbodo mu ti wine ko gbodo mu oti lile so ngbo mi o ko si gbodo fi owo re kan ohun aimo kan ko wa ki sara nje je mo pe okan ninu ewo omo ologo ni ki obi mo ki sara ki se gbogbo oro omo le yan mo so ki se gbogbo to mo nla koja le yan mo so feyan elomi nbe to ro pe ore ni sugba to je pe ota re ni awon mo lebi kan nbe te sumo sugba te pe bi o se sumo yen won fa ire ati aseyori ninu aye awon mo re ti won ba wa ki sara to ba nso nti o nla koja lori awon mo yen to ba nso fun won bi won se bayi awon mo yen je niyan fe wa gbo asiri jire ni pe nigba ti oluwa ni ko mo mu ti wine ko mo mu ti lile ko mo fowo kun aimo awon iwa kan nbe tabi isesi kan ti o bi ogbodo se ko mo ba ni ipalara buburu lori omo ewo omo ologo bawo lo se ri omo yen wo bawo ni o se je eyan bawo ni ota o se ni so didakuda mo lowo bawo ni ojo ola re o se ni bawo lojo ola re o se ni baje bawo ni ogun o se ni bori re bawo ni ran awon omo yen o se ni doku bawo ni omo re o se ri ogo ti won gbe waye lo ewo omo ologo olorun lo fi ise iran mi pe ki ma so fun gbogbo eyin abiamo eni igbese lati gbe eni nkan lati se eni adua lati gba ki aye mo po mo ologo mo olowo number 1 ki aye mo so di oku aye ki mo so di dakuda ko mo pada wa ri omo yen o wa sokun gbogbo abiamo mo fe ke gbadua yi e ti gbo ohun ti oluwa so fun aya manua mo mu ti wine mo mu ti lile mo fowo kun aimo ki e sara nkan merin loluwa so fun pe ko se tori nkan mi ko tori pe yo bi akoni akikanju ologo omo omo to yan lati serere omo to yan lati tayo omo to yan lati ko idile eku o ninu iji ati ninu idamu ti won wa gbo mi olufe gbogbo isoro to nla koja yen bi olorun ba le gbe omo kan dide laarin awon omo yen njo je mo pe o pe de ba gbogbo e ah abi omo kan ni bawo
yo ba so pe bi aladi o ba si nle won ni omo eni ni jogun ebu ko si iji to nla koja tabi wahala to nla koja lowo lowo tolorun o mo si olorun e ma gbo o oni iwo ye iwo yagan iwo ko si bimo olorun mo pe aya manu ayagan kini ri ta fi se ninu nitori pe ako pe yo bi ako ni omo ologo omo kan o le jo omo kan lo bi okan soso osupa o le bimo pupo araba yo wa laarin won sugbon gbo bo ba ti lori ofe ati ri mi wo to de share ko si kankan ninu awon mo re ti o reyin loruko Jesu ma wu tele mi bi mo tin so gbolo yin wa ni mo duo bi omiran mo duo bi angeli mo duo bi akoni mo gba agbara ninu Jesu mo gba ase ninu Jesu gbogbo omo ti mo bi e tayo laye gbogbo omo ti mo bi e sere laye gbogbo eyin omo ti mo bi ota oni deyin mole ma wi tele mi wipe loni mo gbe agbara ati ase ina mi gbogbo eni ti nfo ninu okoko gbogbo eni ti wi ninu okoko gbogbo eni ti nda mo je mo ninu okoko lodi lori aye awon omo mi oluwa gbe mi wa wa so gboloyin pe ta lo duro pe ki mole aye awon omo mi mo tan ta lo fe fi awon omo mi sinu okoko birimu birimu loruko Jesu oluwa ba mi lupa gbogbo loyin ko wu tele mi pe olorun mo je mu aye raye o ta lo yin na ogu awon omo mi sile oluwa fi ku ba lalejo olorun mo je mu aye raye o ta lo soro odi pe ko mo mi mo pada seyin oluwa fi ku ojiji bewo wa gbo mo wi ni oruko Jesu nibi gbogbo ti adu aide gbogbo eni o sere bi eni keni ba duo lodi lori aye awon omo re ile yo gbere bi eni keni ba soro soro odi si aye awon omo re ile yo gbere ta lo so pe ko mo sise ta lo ni ko mo siwawo nitori ologun omo to bi emi wi ni oruko Jesu nibo ni eni na wa ida oluwa pada lo mo ri imole nla kan oluwa ni imole awon omo re ni bi o tin wo video to de share ta lo do wo bo imole ogun aye awon omo re ida oluwa ge owo edanu ta lo fi okoko birimu birimu bo aye awon omo re mole ida oluwa ge owo edanu oluwa ja fun ogun o ni bori re o ni sasise o ni gbofa o fa aye o ni ba o gbogbo abi omo egbo mi ma je mu e ma je ogbo iroyin ku omo oni je ipin re o ni gbogbo igba to lo laye oni gbomo si gbo o ti fi owo re gbe omo gege loruko Jesu oni gbe oku omo digbadigba mo wi ni igba keji o ti fi owo re gbe omo gege ni oruko Jesu oni gbe oku omo digbadigba mo wi ni igba keta o ti fi owo re gbe omo gege oni gbe oku omo digbadigba ni oruko Jesu iran re yo se pe mi sori number to won lori screen yi won gbadua fo o le join wa lori WhatsApp lori number yi o mo receive audio prayer wa lojojumo ki se iyan nikan mo n pe gbogbo eyan wa si isoru ojo kan ti yo wa ni last Friday osu ta wa yi mo fe ko gbiyanju ko wa ni CSC anointing with fire ko fo to awon mo re lowo to ba ti nbo a gbadua fun won ise iyanu yo sisele ibi kibi to ba ti nbo to ba ti di abule gba gbe okada tabi na pep to lo si olaniyi last bus stop to ba ti de be so pe o lo si oluro ni adetola road church baba ladua cac anointing with fire ori tiktok lo ti wo mi facebook lo ti wo mi youtube lo ti wo mi television lo ti wo mi loruko Jesu gbogbo mo je mu to ni ko gboro yin banu je lori omo oluwa gbe mo je mu mi yen mi mo pe mi bayi ki mo gbadua fun ki si mo so tele si aye awon omo re won na si a prayer yi nitori abi amokan loruko Jesu o tun je won mo amen.